bàbá wa ò ṣe yà fọ́tò. Bàbá ò ṣe yà fọ́tò. Tẹ bá ní ẹ̀yà fọ́tò kí ni ó ṣẹlẹ̀? Fọ́tò máa ń túká ni. Bẹ́ẹ̀ni. Alágbára Sodeke. Bẹ́ẹ̀ni. Sodeke ló tẹ ìṣèlésàbí. Ìṣèlésàbí. Ẹ mọ̀ ń sọ. Bẹ́ẹ̀ni. Ọba kò ní fa ọ̀dàfà. Wọ́n ní kí Sodeke kó fọkàn balẹ̀ òun kọ́ ló ń bọ̀. Pé wọ́n mú ẹ̀sìn kan bọ̀ wá láti aláwọ̀ funfun. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn rí àwọn èèyàn kò sójú rí. Wọ́n mú ẹ̀sìn kan bọ̀ wá. Wọ́n mẹ́sìn bọ̀ wọ́n nìyẹn. Olùtọ̀ dá lọ́jọ́ yẹn lọ́hùn. Òfò sàlọ́. Òfò sà ni olùtọ̀ jáde. Bẹ́ẹ̀ni. Wọ́n ní èyìnbó kan ló ń bọ̀ ọ́ tó mú ẹ̀sìn bọ̀ wá. Èyìnbó ọjọ́ yẹn òun lè rí tánsẹ̀t. Ẹ̀rí tánsẹ̀t. Bẹ́ẹ̀ni. Ewé olúṣùwàlú òun ni báíbù. Nínú ìfọ̀tọ́ wá kọ́ lọ́la kọ̀kọ́ wọ́n ti sọ fún wọn wípé ẹni ń bọ̀ yẹn kì í jẹ oúnjẹ tí àwa jẹ yìí o bí ká fi ewédú àtàmọ̀ àti ọbẹ̀ ká fi kó kíní sọ́hùn pé nǹkan funfun ló ń jẹ o wọ́n dẹ̀ fẹ́rẹ́ di gbogbo ẹ̀ wọ́n ti wá ṣubú lẹ̀ wọ́n ti wọ́ gẹ̀dẹ̀ lẹ̀ oríṣiríṣi nǹkan fún wọ́n ti wá gbogbo ẹ̀ lẹ̀ tó bá wá tó àsìkò tí èèbó yẹn fẹ́ jẹun wọ́n á ti wá iṣu wọ́n á ti bá ṣe sínú gbá wọn gbé déwájú ẹ̀ ó jẹ tó bá dájú kò tó fẹ́ jẹun ọ̀sán wọ́n á ti bó ẹyin wọ́n á gbé déwájú ẹ̀ ó jẹ létà òwádìí sọ́kẹta owó àwò pẹ́ báwọn ṣe mọ̀ pé ohun tóun jẹ rèé báwọn ṣe mọ̀ pé ohun tóun jẹ rèé ibẹ̀ náà ti wá mú orin wá pé lẹ́gbàá lé ibẹ̀ lọ́làjú ti bẹ̀rẹ̀ lẹ́gbàá lé ibẹ̀ lọ́làjú ti bẹ̀rẹ̀ ọmọ Ẹ̀gbá tó ní Jésù àti lọ àti dé o bá a ṣe ń ti òkè Olúmọ bọ̀. Níbo ni a wà yìí gan? Abẹ́òkúta la wà. Abẹ́òkúta. Níbo ni àdúgbò òbí la wà? A kò ní òkè Olúmọ. A kò ní òkè Olúmọ. Kò jìnnà rárá àti òkè Olúmọ láti fẹsẹ̀ rìn lọ sí ilé Sodeke báyìí bí wọ́n ṣe Sodeke sí. Ojú olórí Sodeke ibẹ̀ la lọ báyìí. Ìgbà tí Sodeke wà ta ló jẹ́ fi ilé ẹ̀ tọ́nà sí? Ìgbà tí Sodeke wà ta ló jẹ́ fi ilé ẹ̀ tọ́nà sí? ọ̀nà náà rè o tìmọ́tò ń gbà kọjá àbí mọ́tò gbà kọjá ẹ rí wọ́n tẹ́ lọ ni. àbẹ́ rí. ọ̀nà náà rè o tìmọ́tò ń gbà kọjá o. Ìgbà tí Sodeke wà ta ló jẹ́ fi ilé ẹ̀ tọ́nà sí? Mọ́tò òkè níṣẹ́ tán ṣe ọ̀nà yìí ọ̀nà jẹ́ ilé rẹ̀ àbí? Bẹ́ẹ̀ni. Òkè lólórí yẹn fi kọ́ nígbà yẹn tó rántí. ṣé owó náà wà láyé kí wọ́n á ní. Sodeke o títí ó gbalẹ̀ ẹ̀kọ́ jà. Ìjọba wo ló lè ṣe? Ìjọba wo ló tó bẹ́ẹ̀? Ilé rẹ o títí ó gbalẹ̀ ẹ̀kọ́ jà. Ilé Sodeke tá ń tó bẹ́ẹ̀. Tó náà rèé o abẹ́rí kan ilé Sodeke ibẹ̀ la wà yìí o. Eré àbí status lédè Gẹ̀ẹ́sì status Sodeke òun náà rí tá a bá dẹ̀ ń sọ nípa ìtàn ìlú Ẹ̀gbá pàápàá jùlọ ìlú Abẹ́òkúta tá a bá ti sọ nípa Sodeke ìtàn yìí ò tí ì pé ilé Sodeke òun náà ni àwà yìí ẹ̀rí kan náà ni àwà yìí ẹ̀rí kan ọkùnrin tó jagun. Yóò jẹ́ kí ẹ pẹ́ fún wa. A wá láti wá mọ̀ nípa ìgbésí ayé bàbá ọkùnrin akin ọmọ tó jẹ́ pé tá a bá ń sọ̀tàn nípa ìlú Abẹ́òkúta tá a bá ń sọ̀rọ̀ nípa ìlú Ẹ̀gbá tá a bá ti sọ̀rọ̀ nípa bàbá Sodeke ìtàn yìí tí ì pẹ́. A wá wò pé Sodeke èyí ńlá ni èyí takuntakun ọkùnrin ogun ni nílùú Ẹ̀gbá nílùú Abẹ́òkúta. Ẹ̀jẹ̀ àlọ́. Ẹ̀jẹ̀ amójú wa dé agboolé Sodeke la fi wá. Níbo la wà yìí bàbá? Agboolé tá a wà yìí. Agboolé Sodeke. Sodeke nílùú wo? Nílùú Ẹ̀gbá. Nílùú Ẹ̀gbá Abẹ́òkúta. Ẹ bá mi dárúkọ ní fáwọn. Orúkọ tèmi òun ni Chief L.O. Olubiyi Sodeke bá aláàgbò gbòòrò Sodeke.
olóyè là ń bá sọ̀rọ̀ káàárọ̀ òde náà. ẹgbẹ̀gbẹ̀ oníṣègùn ẹgbẹ̀jọ oníṣègùn ẹgbà abẹ́rẹ́ Balogun oníṣègùn state. àgbàlagbà là ń bá sọ̀rọ̀ tó inú wa dùn pé a gbọ́ ọ̀rìn kí ni wọ́n ìtàn torí pé oríṣiríṣi ìtàn iná wà ń ta lẹ́yìn náà ti mọ̀ ṣùgbọ́n a mú gbàgbọ́ pé òdodo tàn láàgbọ́ torí pé ìtọ̀sẹ̀ lọ́lọ́yọ́ àti mọ̀ wípé ẹni tó nìtàn ẹni tó mọ̀ tàn òun náà ni àwa bá ta ní Sodeke bàbá rẹ̀. Ẹ̀ṣẹ́ bàbá ńlá wa ni. Bàbá ńlá yín Òun Sodeke. ni ẹni àkọ́kọ́ tó tẹ ìgbàdo ìṣèlú ṣàbí. àtúntì gbọ́ mi o Bó ṣe jẹ́ mo sọ fún Sodeke ló tẹ ìgbàdo. Òun ló tẹ ìgbàdo ìṣàbí ò dàbí òkúta. Orílẹ̀ Ẹ̀gbá lọ́hùn nígbà tó wà lórílẹ̀ Ẹ̀gbá. Òun ni Lísàbí jábí ló jagun ọlọ́yọ̀ọ́ fún ọmọ Ẹ̀gbá. Láti ọ̀hún náà ti ṣí wá sí Abẹ́òkúta ń bí. láti bọ Láti orílẹ̀ Ẹ̀gbá. orílẹ̀ Ẹ̀gbá yẹn ó jìnnà síbí. Ọ̀yọ́ náà ni. ok. Nígbà tí wọ́n ń bọ̀ lọ́nà bàbá wa kan nínú àwọn tọ́jọ́ bọ̀ gba ẹ̀ lọ́hùn wọ́n ń pè ní Lámòdì. Òun ló lídìí Ẹ̀gbá ńgbà yẹn pàtó bọ̀ lọ́nà. Sodeke ní bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n nígbà tí wọ́n rìn lójú ọ̀nà ogun dé sí ọmọ Lámòdì ogun ó kó ọmọ Lámòdì ogun mú wọ́n mú ẹ̀lú wá lọ pé kò lọ gbà fún ogun tó lẹ́bi gbogbo lọ ìyẹn Lámòdì yẹn. Nígbà tí ọfà tó bá Lámòdì torí kó ti ń dojú kú ló wá ṣí kìnní orí ẹ̀ ó gbé ní Sodeke lórí pé òun fa ìgbà lé Sodeke lọ́wọ́. ìyẹn Lámòdì pé kó má jẹ́ kí Ẹ̀gbá túká bí wọ́n gbé ń lọ wọn á débẹ̀ láyọ̀ àtàlàfíà kí Sodeke tó wọ́n wá sí Ẹ̀gbá. Ọ̀pọ̀ àwọn èèyàn kọ̀ọ̀kan náà dẹ̀ tẹ̀lé wọn débí. Ìgbà tí Sodeke débí ogun ṣì wà. ogun tí ìkásẹ̀ lẹ̀. Bẹ́ẹ̀ni ní orílẹ̀ Ẹ̀gbá ẹ̀gbọ́n Sodeke gangan ọmọ ìyá wọn bàbá ẹ̀ tí Sodeke tẹ̀lé òun ni ọba níbẹ̀. Wọ́n ń pè ní Òkìkílù. Òkìkílù. Bẹ́ẹ̀ni Òkìkílù yẹn ìyẹn ti kú sọ́run. kò dé bí. Bẹ́ẹ̀ni Sodeke gbé adé ó ń bọ̀ wá s'Ẹ̀gbá. Nígbà tó dé Ẹ̀gbá tó tẹ Ẹ̀gbá tó àgé níwọ̀nba ní. ó yé wa ọlọ́gbọ́n náà. ẹ ṣe padà bọ̀ wá gbọ́. kúlẹ̀. Nígbà tó dé ó rí wípé ogun yẹn ṣe wà. Ó dẹ̀ jẹ́ ẹni tó jẹ́ pé ó fẹ́ràn àwọn èèyàn ẹ̀ tó rán ní kí Sodeke wá jọba ó ní ìwé tí ìṣètò àti ìjọba àwọn. nígbà tó dé bí àná. Bẹ́ẹ̀ni gbogbo wọn kọ̀ kí ogun wá kó àwọn èèyàn òun. pé tó ń bá jọba òun lè má ra ayé ogun mọ́. Bẹ́ẹ̀ni pé àfi tí ogun bá lọlẹ̀ pátápátá òun máa tó rẹ́dí àti jẹ ọba. Ọba kọ̀ọ̀kan ò jẹ. ọba ọkọ ò jẹ́ ń gbà yẹn. Kò jẹ́ torí wá Sodeke lọ́dọ̀ kó wá jọba kò lè sẹ́ nílẹ̀ yà kó fẹ́ jọba yẹn. Balógun Ẹ̀gbá ní Sodeke fi rú ní gbogbo ìgbà yẹn. Kò sẹ́ni sọ pé òun fẹ́ ìbáyà kó fẹ́ jẹ ọba. tí ó gorí ìtẹ́ yẹn. Nígbà Sodeke dẹ̀ wá bí nítorí Sodeke dẹ̀ ló gba ẹ̀sìn Christianity sọ́dọ̀ Nàìjíríà òun ló ní àkọ́kọ́ ilé ìwé ẹ̀sìn ìgbàgbọ́. Bẹ́ẹ̀ni ibi lọ́kọ́ dé sí. ló kọ́kọ́ dé síbí. láti Sodeke. Bẹ́ẹ̀ni ẹ̀rin Tanset ló mú ẹ̀sìn yẹn wá. ẹ̀rin Tanset yẹn lè bó yẹn. Sodeke sùn ó lálàá àlá tó láyé wá dẹ́rù bá pásítà jíjà nígbà láwùjọ ni bàbá ṣé ó sì ó lọ́nà tó wà là òun rí kí wọ́n bímọ lóòjọ́ ó rìn lóòjọ́ ìgbà yẹn dẹ̀ ni ó ń ṣe wọ́n bí ogun ni bàbá rò kò yá pé ogun tó ń bọ̀ ogun ti dé kóun tó rẹ̀ sí ní múra lẹ̀ ìgbà yẹn dẹ̀ rẹ̀ ayé ò rí bí ó ṣe rí yìí Ifá náà fi ń béèrè gbogbo nǹkan ọba kò ní fa ọ̀dàfà wọ́n ní kí Sodeke kó fọkàn balẹ̀ òun kọ́ ló ń bọ̀ pé wọ́n mú ẹ̀sìn kan bọ̀ wá láti láti aláwọ̀ funfun àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn rí àwọn èèyàn kò sójú rí tí wọ́n mú ẹ̀sìn kan bọ̀ wá wọ́n mẹ́sìn bọ̀ wọ́n nìyẹn ògùtàn dá lọ́jọ́ yẹn lọ́hùn
Òfúnsà lọ. Òfúnsà ni olùtọ̀ jáde. Bẹ́ẹ̀ni. Òfúnsà kí ni ìtumọ̀ sẹ́ni bá ní kí díẹ̀. Òfúnsà lẹ́fúnsà lóṣùnsà màrìwò yẹ́yẹ́yẹ́ òtòrò láyé já ọ̀gbàlàjà ayé làkọlẹ̀ agogo ọ̀run ró kọgbókọgbó gbẹ̀dú ọ̀run ró kìrìjìkìrìjì àgbà ńlá a máa ró kìrìjìkìrìjì adífáfó lókun lọ́jọ́ kìíní nígbà tó bọ́ wà táyé olúfẹ̀ ṣe ó ránṣẹ́ sálára nílé adó ó ránṣẹ́ sí àràbà nífẹ̀ẹ́ ó ránṣẹ́ sí erinmi lóde ọ̀yọ́ wọn lọ fẹ́ táyé olúfẹ̀ ṣe gbogbo wọn ṣe ayé olúfẹ̀ títí tí wọ́n ṣe tì ó wá ránṣẹ́ sọ́mọ tuntun ọmọ tuntun dé pẹ̀lú ewé olúṣùwálù kí ni ọmọ tuntun fi táyé olúfẹ̀ ṣe ewé olúṣùwálù lọmọ tuntun fi táyé olúfẹ̀ ṣe ọmọ tuntun abatẹsẹ̀ rẹ̀ gẹ́gẹ́ wọ́n ní èyìnbó kan ló ń bọ̀ ọ́ tó mú ẹ̀sìn bọ̀ wá èyìnbó ọjọ́ yẹn òun lè rí tánsẹ̀d bẹ́ẹ̀ni ewé olúṣùwálù òun ni báíbù àgbàlá a máa ró kìrìjìkìrìjì òun ni dùrù tí wọ́n ń tẹ̀ ní ṣọ́ọ̀ṣì dùrù agogo ọ̀hún ló kọgbókọgbó òun láago tí wọ́n fà gbọ́ngàn so that ìjẹ́ ìdí gbogbo ìlú kó tó dé wọ́n wá ní kí wọ́n mú nǹkan funfun kí wọ́n fi ṣe lélẹ́ṣọ̀ọ́ wọ́n wá mú nǹkan funfun ṣe lélẹ́ṣọ̀ọ́ pé ìlú yẹn òun máa ṣe àtọ́nà ìlú yẹn nígbà tí ń bọ̀ ìdẹ́yà nǹkan funfun yẹn bẹ́ẹ̀ ni wọ́n rí flag funfun sókè wọ́n mú gbogbo ilé wọn kò ní funfun tó ń fẹ́ lẹ́lẹ́lẹ́ bẹ́ẹ̀ ni ìyá òǹbò wọ́ọ̀lù pàdé ìbò wọ́ọ̀lù gbogbo ìbárọ̀ gírígì nítorí wọn ò lè yan gbẹ̀rù wọ́n bá ń sáré kiri lẹ́yìn oṣù kẹta sígbà yẹn ni o kíndé bàbá ń bá bẹ́ẹ̀ ló ṣẹlẹ̀ ń bá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dẹ̀ rè oyógun tún dé ni àwa tó ti dira àbá tó ti dé pé kí wọ́n lọ àwọn tó pọ̀ yẹn kọ́ lọ mú wọn wá gbọ̀n mú lọ́dọ̀ Sódẹkẹ́ nípa káyàká pé a máa kí wọ́n mú èyìnbó yẹn ẹ̀mú a máa pa ni ọwọ́ dá jókòó báyìí bí o kẹ́ ṣe ogun ọtí nìyẹn pé ṣé kìí ṣe tó ń lálàá lérè ọba tó pa àwọn onífá ló bá dá Ifá ẹnà wí yẹn ló dé yìí o ẹnà wí yẹn ló dé yìí o nínú ìfọ́ tó wá kọ́ lọ́la kọ̀kọ́ wọ́n ti sọ fún wọn wípé ẹni ń bọ̀ yẹn kì í jẹ oúnjẹ tí àwa jẹ yìí o bí ká fi ewédú àtàmọ̀ àti ọbẹ̀ káfí kó kíní sọ́hùn àyẹ̀kọ́ kì í jẹ o wípé nǹkan funfun ló ń jẹ o wọ́n dẹ̀ fẹ́rẹ́ di gbogbo ẹ̀ wọ́n ti wá aṣù lẹ̀ wọ́n ti wọ́ gẹ̀dẹ̀ lẹ̀ wọ́n ti wá àwọn oríṣiríṣi nǹkan fún wọ́n ti wá gbogbo ẹ̀ lẹ̀ tó bá wá tó àsìkò tí èèbó yẹn fẹ́ jẹun wọ́n á ti wá iṣu wọ́n á ti bá ṣe sínú gbá wọn gbé déwájú ẹ̀ ó jẹ tó bá tàbí kò tó fẹ́ jẹun ọ̀sán wọ́n á ti bó ẹyin wọ́n á pè dájú ẹ̀ ó jẹ́ létà ìwádìí ọ̀tọ̀ tàbí owó àwò pẹ́ báwọn ṣe mọ̀ pé ohun tóun jẹ rèé báwọn ṣe mọ̀ pé ohun tóun jẹ rèé ibẹ̀ náà ti wá mú orin wá pé lẹ́gbàá lé ibẹ̀ lọ́làjú ti bẹ̀rẹ̀ lẹ́gbàá lé ibẹ̀ lọ́làjú ti bẹ̀rẹ̀ ọmọ Ẹ̀gbá ló ní Jésù Ẹ̀gbá ló ní Jésù Ẹ̀gbá ló ní Jésù ìlú Ẹ̀gbá ni ẹ̀sìn kìrìsìtẹ́nì ti bẹ̀rẹ̀ tó ti kọ́ bẹ̀rẹ̀ Sódẹkẹ́ lẹ́ni àkọ́kọ́ tó kọ́ gba ẹ̀sìn kìrìsìtẹ́nì bíbélì tó mú wá wà láké bíbélì tó gbé wá ó bẹ̀ ní ààfin ó wà ní Aké ìyẹn ní ààfin bẹ́ẹ̀ ni tó ti yé yín bẹ́ẹ̀ tó kọ́kọ́ ti gbé bí àwọn òyìnbó yẹn gbé dé tó gbé dé ń bọ̀ wá di wípé ìlú tí wá bẹ̀rẹ̀ sí ní tù tó ń bà ṣùgbọ́n tí eku ti ń ké bí eku ẹyẹ ti ń ké bí ẹyẹ Sódẹkẹ́ tó wá gbìyànjú pé àwọn ọ̀rẹ́ ìjọba ti tó bọ̀ báyìí ìgbà yẹn wá ní ìbí wá padà lọ pé òun fẹ́ lọ kó àwọn ẹ̀bùn wa láti jọba òun bá fi dé Sódẹkẹ́ ti kú àti ìbò yẹn bí máa padà dé Sódẹkẹ́ ti kú ó ti ọdún kẹrin tí Sódẹkẹ́ wẹ̀ lẹ́gbẹ̀ẹ́ nínú olùpapọ̀ tó tẹ olóògùn ẹni ọdún kẹrin tí ọdún kẹrin ìkẹrin tí Sódẹkẹ́ tẹ̀lé Ẹ̀gbá òun ló pe olúfapò pé kó máa bọ̀ nílùú Ẹ̀gbá tó di Ẹ̀gbá tó tẹ̀lé. bóòlù olùfapò yẹn ti jẹ́ àwọn òwú òun lọ lórí òwú bí Sódẹkẹ́ ti jẹ́ lórí iwájú. tí wọ́n jọ kúrò lẹ́gbàá ni tí wọ́n jọ kúrò ní Ọ̀yọ́ ni.
ó pè mọ́ra pé kó máa bọ̀ ó kọ́kàn pé ní pé ìlú àwọn ìlú wọn ti ń tù ó ti ń bà. nígbà tí àwọn fẹ́ gbàlejò. Òun náà lè jọ máa ríra wọn. àwọn ọba tí ń ré kọjá lọ tó jẹ́ pé àwọn náà wá tó fẹ́ farapamọ́ sí tó ti yé yín tó dẹ̀ ní àwa ẹ̀kọ́ máa bọ̀ wá ìgbòrí ẹ̀ tí gbé gbogbo ọmọ yẹn dẹ̀ wà rí bẹ́ẹ̀ ṣó dẹ kẹ́ tó wá pé gbogbo àwọn tó ti bá jagun wá kó wọn mọ́ra tó káwọn tó máa ṣe ṣó ti yé yín tí ò dẹ̀ sí irú jagunjagun irú ẹ̀ tó ń ṣe irú ẹ̀. tó jẹ́ kẹ́ fààyàn mọ́ra ó fààyàn mọ́ra tí ò bá fààyàn mọ́ra ni kò ní gbọ́ òyìnbó yẹn gan láàyè torí pé ìṣẹ̀ṣe ni tí ẹ̀ gan ìṣẹ̀ṣe ló gbé pò lọ́yọ̀ọ́. ìyàwó mi kó wá kí ṣó dẹ kẹ́ ní ìsìn yẹn máa gbọ́. ìyàwó yín wọ́n kì fún wa ara wọn náà. báwo ya adéráyọ̀ wá. Ẹ bẹ̀rẹ̀ rẹ̀ torí ìyàwó ni èmi náà mọ̀ ṣùgbọ́n. ẹ bá ní pè yín náà kì í tí ìbà ẹ̀kọ́ bá ní pè náà wọ́n kì í tó jẹ́ kẹ́ fún wa. so Sodeke ti wá kúkú ìbò tó dé ọkùnrin ni Sodeke o. bàbá wa ò ṣe yà fọ́tò. bàbá ò ṣe yà fọ́tò tẹ bá ní ẹ̀yà fọ́tò kí ni ó ṣẹlẹ̀ fọ́tò máa ń túká ni. alágbára Sodeke. Sodeke ló tẹ kì í ṣe ní sàbí ẹ mọ̀ ń sọ. bẹ́ẹ̀ni àwọn olówó ìṣèlú ṣàdídè wọn ní kì í ṣe tó tọ́ Sodeke àwọn olówó àwọn ìṣòro ìṣèlú ṣàdídè tí wọ́n máa ń ṣe Sodeke dé. Sodeke dé àwọn ọmọ Sodeke ń ṣe. ṣé èyí tẹ́ ẹ sọ pé Sodeke ló tẹ ìgbàdo kì í ṣe ní sàbí sí ò máa fa èdè àìyedè tí ò máa fẹ́. kò sẹ́ni bá wa jiyàn ẹ̀ gbogbo ayé mọ̀ bẹ́ẹ̀ kò ṣe rí nìyẹn. ó ṣe á jẹ́ pé ó kọ Lísàbí lọ́wọ́ kí bá ṣe àwa tá a mọ̀ báyìí. kò síbi tọ́tẹ̀ ò sí. Number 1 nínú ilé téèyàn gbé ọgbọ̀n wà bẹ́ẹ̀. bẹ́ẹ̀ni láàrin ọkọ àti ìyàwó ọ̀tẹ̀ látọ̀ mọ́ ọ̀tẹ̀ wà bẹ́ẹ̀. tó ti yé ṣùgbọ́n àwọn tó mọ̀ ìta ń sọ yìí ọgbà ìtọ́ má jà gbọ́kọ́ bẹ́ẹ̀ bá gbọ́ tó bá lójú ó lè gbà lọ́kọ́ tó máa padà gbẹ̀tọ̀ wa náà padà nínú ẹ̀gẹ́. ọ̀dánilójú. oúnjẹ lè gbọ́ngàn ni kì í ṣe pé àwọn àwáwà bí àbí báyọ̀ jẹ. Sodeke ni ẹlẹ́rìí tó bá kẹ. ó ti máa ń kí wa pé Sodeke kó wa wá ó kẹ́ni máa kó wa lọ. Sodeke ló kó wa wá ó kẹ́ni máa kó wa lọ. ẹni máa kí Sodeke ni máa bọ̀. ìyàwó alẹ́ lè kí Sodeke fún wa. Ìyàwó ni gbogbo ẹ̀ máa kọ́. Sodeke o Sodeke o Sodeke o láti pọ́n láàrin kan ọmọ èèyàn àjànàkú ìlú ìpóró erin mímú kọ́kọ́kọ́kọ́ àforí iṣu tó ń bọ́lọ́ àfìdí iṣu bàràkàtà lébè ògbélémọ tó ń ṣe lóde ọkùnrin wàrà wúrú bí ẹni wá àwọn ẹkùn nílẹ̀ Sodeke o ọmọ ikú ilé tí kò jẹ́ kí tìtọ́ ń pani Sodeke ìwọ ni ikú bàbá ikú Sodeke ìwọ ni àrùn bàbá àrùn Sodeke ò ṣe bí níjà Sodeke ò bí kẹ̀tẹ̀ ó fọmọ rẹ̀ bá gògó gbogbo wọn dúró sangansangan ọmọ alárámọkọ ẹni bá ń wá ìjà pọ́rọ́ ẹni kó sáṣọ sọ́rọ̀ òrùlé wọn Sodeke o ìwọ lọmọ ọlọ́pọ̀ ọmọ ọlọ́pọ̀ títí tó ń wó gbùrùgbàdà bí omi òkun ìwọ lọmọ bánijà bánirẹ́ bánijà bánirẹ́ fàfo jálẹ̀ Sodeke ìwọ ló ṣọlé ọkọ obìnrin àjẹ́ Sodeke ló kó wa wá ó kẹ́ni máa kó wa lọ ọmọ èyìnbó pàtẹ ẹ̀lẹ̀kẹ̀ Sodeke pàtẹ ẹ̀bọn Sodeke o ọ̀pá-làbìtì ó fọwọ́ ìbínú jin ìkàláyà Sodeke àjàǹbìtì ó kọ́ lọ́rọ̀ ó kọ́ lóye bàbá mi kọ́ mi lẹ́jọ́ àwíjàre ọmọ atẹ́niwíjọ́ kí wẹ́wẹ̀wẹ́ má bàa gbọ̀n dànù ọmọ atákíní takẹnẹ ọmọ atánupò ọmọ agbáyé gbayì olórí ogun wọ̀lú tadétadé Sodeke wá gbà wá lọ́wọ́ ogun Sodeke gbàyà lọ́wọ́ lámòdì Sodeke wá di ẹni àkọ́kọ́ tó ń fi ìtàn balẹ̀. ẹ ṣeun ọ̀nà báwo ni ẹ ṣe jẹ́ ní agboolé Sodeke wà. ìyàwó mi ni ọmọ ìyàwó ni mo jẹ́ ní ìyàwó Sodeke lẹ́nu Sodeke. ọkọ ẹ̀ ló kí lorúkọ tí ń gan. Olúwabùnmi Olúwabùnmi olóyèdè Sodeke ẹ ṣé o ọmọ ìlú wo lẹ́yìn. Ìbàdàn mẹ́sì ọkọ̀. Ìbàdàn lẹ́tí wá ọmọ kí o kí Sodeke. ẹ ṣé bàbá ẹ ṣé ìyá wa a dúpẹ́ lọ́wọ́ yín o ẹ ṣé ọmọ yóò dàgbà ẹ jẹun ọmọ o ẹ ní ṣe lásán o.